Corruption to hit nation. Gbogbo ala live in desperation. Torí ẹ̀ mo ṣe bring medication fún protection against starvation pẹ̀lú corruption. Sorry generation, yeah I need salvation through a strong constitution. In the studio, one of laughing book section. Address obsession. I need action, kò ń ṣe persecution. Fún ìfẹ́ pẹ̀lú àlàáfíà nínú nation. Ẹ̀gbọ́n kan tí mo fẹ́ ṣe lè ṣe body vibration. Nàìjíríà mo ti di tọ́lọ́pàá máa tọrọ bára. Nítorí 20 naira wọ́n lè fi bá ìfàyà. Àgbèrò máa fagídí gbà kálá lọ́wọ́ tẹ́fà. Ẹ̀dín kankan ṣe sí ẹ̀yìn ìjọba yẹn kálá. Gbogbo owó tẹ́ ti gbé mi làwọn ọmọ yín máa bì. Ẹ̀dí báwọn aráàlú ṣe ń pariwo ebi. Tó bá rí life títàlí kan ní ìfì ní kẹ́bì. Gbogbo yín pátápátá lọ́lọ́run máa tálẹ̀bì. Àwọn ọmọ lọ sí school kò ní sí textbook. Ẹ̀dẹ̀ promise pé máa fún wa ní free education. Kí ló jẹ́ bẹ́ẹ̀? Owó ńlá máa la fi ń ṣàdmission. Ẹ̀dẹ̀ tí kò gbogbo àwọn ọmọ tí yín kò nínú nation. Àtìgbà tí mo ti ń kọ́ni mi ò ní money. Ẹ̀tẹ̀ kí sọ̀rọ̀ rárá nípa music industry. Economically agídí la fi ra bẹ́ẹ̀tì. Ta ló sọ pé president ò kì í fà nínú tẹ́lẹ̀? Ẹ mọ̀jú kẹ́ sọ̀rọ̀ petrol pẹ̀lú football. Àtìgbà tá dẹ̀ ti gbà wọ́kọ̀ bá gbà kọ̀. Ó ga o, bóyá gan láti ẹgbà second. Àwọn yẹn náà wọ́n máa play ball bí alákàn. Graduate máa máa wáṣẹ́ gbogbo bá tí a jẹ. Ayẹsẹ̀gbẹ̀ everywhere kò supplement. Ẹni tó ti ń kọ́lé tẹ́lẹ̀ kò lè bá cement. Increase my rent, decrease salary payment. Ṣé dẹ̀ mo pèsè lélẹ̀ àbí president mo? Olúwa ṣàánú wa dákun má má jẹ́ ká jẹ go. Bàlájú àwọn ìjọba kó tó di kọ́tà tó. Mo dẹ̀ pariwo títí fún yín pé kẹ́ má dìbò. Ṣé dẹ̀ mo pèsè lélẹ̀ àbí president mo? Olúwa ṣàánú wa dákun má má jẹ́ ká jẹ go. Bàlájú àwọn ìjọba kó tó di kọ́tà tó. Mo dẹ̀ pariwo títí fún yín pé kẹ́ má dìbò. Àwọn èèyàn ṣiṣẹ́ wọ́n ń gbé nínú iṣẹ́. Àwọn ẹlòmíì nítorí owó wọn ti gbẹ̀ṣẹ̀. Àwọn ẹlòmíì gbowó ta nítorí wọ́n lè jẹ̀ṣẹ̀. Nígbà tó yẹ pé àwọn ìjọba gan wọn pèsè iṣẹ́. Wà lọ sí yunifásitì wá ṣetán wá gba pálí. Pẹ̀lú pálí ẹ̀ wà tún máa wáṣẹ́ kákàkiri. Gbogbo ibi tó bá lọ wá ní kò sí vacancies. Gbogbo kinní yẹn ó máa fún ẹ ní headache. Àwọn ẹlòmíì jalè torí kò síṣẹ́ nígboro. Economically most of it ní ti daṣẹ́wó. Ó ga o kò dẹ́ṣẹ́ jẹ́ lómi tẹ bá rò. Ṣùgbọ́n aṣọ yẹ́lò ti di white lọ́wọ́ lílo. Ìjọba ẹ̀ wá náà ẹ dúró náà. Ó ga o ẹ̀kan lóṣù la máa níná. Ó wá kún all over Nàìjíríà pẹ̀lú káàdì náà. Mi náà gbogbo tẹ́ǹbà ló jẹ́ lẹ́ máa gbé náà. Àìmọ̀ etí ti tó jẹ́ pé mọ́tò ò lè gbàbẹ̀. Lọ Sunday bridge lóṣòdì gbogbo bẹ́ẹ̀ ti bàjẹ́. Tójó bá lọ gbogbo bẹ́ẹ̀ yẹn máa di pẹ́ṣẹ́pẹ́ṣẹ́. Tó bá yá ṣe máa gbọ́kọ̀jú omi kọjá ń bẹ́ẹ̀. Gbogbo promise tẹ̀ make irọ́ ló wà ń bẹ́ẹ̀. Ṣé bẹ́yìn náà ẹ máa travel lọ sí Yankee. Ẹ̀rí bí títí wọn pẹ̀lú economy wọn ṣe rí. Ẹ̀yin kan lọ síbẹ̀ ẹ̀kọ́ lọ ń ṣe fàájì. Gbogbo nǹkan làwọn ìjọba yìí fi ní wá lára. Kò dẹ̀ rí bẹ́ẹ̀ nígbà tá kọ́kọ́ gbòmìnira. Bọ̀ nígbà táwọn big boss ti take over. Gbogbo wa pátápátá lọ́ fi dágbádá. Nàìjíríà gbogbo wa la forí fáyà. Àtọmọdé àtàgbàlagbà pẹ̀lú tọkọtaya. Bàbá màmá pẹ̀lú ọmọ mẹ́fà máa sùn sínú yàrá. Ẹyọ kan báwọn náà ṣe ní máa lálàkàlà. Àwọn èèyàn máa ní Nàìjíríà giant of Africa. Lọ́wọ́ bẹ́ẹ̀ economy wọn ṣe better South Africa. Ghana celebrate ẹ̀yẹ sọ́ọ̀tì nínú tọ́tà àtùpà. Títí yẹn mọ̀jú kẹ́sọ́gẹ́ kẹ́tù àgbàdá. Ìgbà kan lọ́ máa ń kàn wèrè lójú títì. Àwọn wèrè máa rìn kiri pẹ̀lú àwọn èèyàn gidi. Nísìn àwọn wèrè wọn l'identity. Local government kan kò lè pàdé wèrè 50 kílódé. Àwọn ọmọ olówó nìkan ló ṣoge. Àwọn ọmọ yìí pẹ̀lú àwọn ìyàwó yìí wọ́n gbégélé. Ẹ̀ ń gbé fìlà democracy alágbádá. Ó ga o owó gbogbo wa lè fi yàtà. National ID card owó la fi register. Àárín kankan ẹ̀dá passport wa padà. Ẹ waste time ọmọdé pẹ̀lú àgbàlagbà. Ẹ ṣe o ẹ rántí pé Ọlọ́run wà. Gbàtàgbọ́ national ID card inú wa dùn. Aṣọ ń dọ́gbọ́n wọ́n fẹ́ kí ọba wọlé. Ọba ti wọlé agídí la fi sanwó olé. School ma strike wọ́n yẹn ṣé yẹn la fẹ́ pé lọ́lùdé. Ẹ sanwó àwọn òṣìṣẹ́ rántí pé àwọn náà lọ́mọ ń lé. Àwa la ní petrol kí ló dé tí petrol flow. Ẹ ń gbówó lé lójoojúmọ́ kí ló ṣe yín o. Tọ́lọ́run bá bínú gbogbo yín ni petrol máa jó. Ṣé democracy alágbádá lélẹ̀ yàbí ṣe mí. Ẹ rántí pé most people ló tẹ́ka fún yín. Àlèbá máa clean pákó la máa fi fọ yín. Kí ló ṣe yín èèyàn ṣá làwọn Bill Clinton. O lè jí lọ́jọ́ kan kó sọ pé ó fẹ́ jẹyàn. Láìṣọjọ́ Sunday gàrí kíkan gan tiwọn. Alágbára lẹni tó bá rọ́bà ìsìlíkà kan. Ó pè mí kí n kó Nàìjíríà kí n sá lọ sábìjàn. Ṣé democracy lélẹ̀ yàbí president mo?